Africa Content TV. Le to pe ni musulumi te ba lo wo gbogbo oruko bu to pe awon afa apata in lo mo yen tele ni kokan ti o change so ta ba nso wi pe isoro islam isoro islam omo yi kere ni isoro islam olori isoro islam la ti mu yen olori isoro islam wallahi on la ti mu o ti jeun o ti yo lara awon afa to ti baluko je elomi nlo bokadi to fi make owo elomi nlu awon eyan jibiti to fi make owo elomi ngba awon eyan lori yahoo to fi make awon afa ti won wa ngba yan le lo won wa bokadi lori everybody o fon kaluku taja o fon kaluku taja ni o taja tan lo wa so pe ohun fe withdraw ko de withdraw tori trip kan e to le trip kan e to le trip kan e to le njo owo njo ba titun safere o le o toran ti se tin se bo latin so mo ni gbagbo yi pe o se se ki omo yi o sunmo ko gba islam pelu gbogbo nti mo gbo lenu ya akomo ni kewu ni ya re o akomo nkewu ni ya re o koda iya e so fun mi pe on lo nko ba be ni kewu senior ni mama je fun ba be ni le kewu ile eko ni ti pade so o sunmo ta ba quran so yi pe la taqnatu min rahmatillah Sayyidina Umar gbogbo wa lati ranti tan bo se lo lu aburo re obirin nitori gbogbo tin ka Quran bo se lu nilu kulu to fa so yamo lara pe on ka Quran nibi tin binu Islam de tin binu anabi de ohun lo wa pada wa di okan nu awon humara lo di okan nu awon khulafa ar-rashidin so la takinatu min rahmatillah bakana hadith anabi de so fun wa yi pe habib habibaka aw namma aza an yakuna baghidaka yawma ma to ba binu si ni ba o le dore re lola o to ba n fe eyan leni feran re mo ni ba o le dota re lola o assalamu alaikum warahmatullahi wabarakatuh ba ko siwaju ko to di pe e mo lo elomi o mo wo pe ah Abakewugbagold ni ilorin bo lo ti je ona oni wa gbe igba baba kini n to da wa papo to fi wa mu yin dele yi ah Islam lo da wa po taba mo so bi lecture mi kan ti mo se koja pe ti an ba je afa nile yoruba to ba n pe ti lorin bawo ti o ba gba lorin la lo yo gba labo ko necessary ko kewu ni ilu lorin ko da bi o kewu ilu lorin gbogbo bi ti o ti po won o le kewu e yo pade omo lorin so ilu ti o se fojure na lori oro Islam oni ta ba de wo lo ilu yi ni ilu kan to je pe o wa pe lawon north o wa pe lawon south southwest arin meji lo wa te ba de ran ti baba Sheikh Adam Abdullah Al-Aluri rahimahullah rahmatan nibi mauludi baba wa jeta baba wo ba lorin jeta te ba ran ti orin ti won kun nibe ni jo yen te fi mo yi pe ilu yi bo se wa fun arewa lo wa fun le yoruba papa julo awa ta n gbe ilu ilorin 90% wa yoruba ni wa gbogbo eyan jagun gbalẹ ni lati ju ayilaye ba ti gbaye na ba ti jagun gba o ti di ti e na nu te ba lo baba wa ngba tan be orin yen amo laya dal korina ni ya buna muhammadin amira ilorin ta asila wa ma ki mo ba gba sikwe wa lo wo pari orin yen mo ja didu di la ifi ardi yoruba ile bo ni baba wa adam so pe baba wo ba lorin tin se tin mo jadada islam fi ardi yoruba idan gbogbo wa yoruba ni wa gbogbo wa tun wa lanfani pe oke oya tun ni wa gbogbo awon orilede po be laye to je pe won a bo sarin meji chiki de dija ilu ilorin o complain pe baba wo ba ilorin fara ni ohun baba wo ilorin o complain won complain pa won mo ilorin won gboro sa won lenu kin ni tarata lati fe wa da wahala sile respect ti omo ilorin de ni fun baba wo ba ilorin o loju ilu tan ni ru respect be fo ba won le yoruba yo so ka je ka lafia o joba tan ba ti e fe claim nkankan ile yoruba yo ku lo ye ka ma gbe ilorin mara pe nkankan na ni wa nkankan na ni wa ka ma fife han won
kan na ma fi fe han le Yoruba die a wa pada gba wi pe ah kilo de tawon kan be ni north tawon be south west nkan kan na ni wa line ni touch baba wo ba lorin to ra won lorun pe lo lori forever assalamu alaikum rahmatullah ala bishe I'm not going to be able to do it. O dijo ti awa muslimi le yoruba ta ba to ronu pe a ti le da data se do ni aro yi fun rara wa awon to se social media majority won odo lo mo ko da won igbapo lohun be awa de gori e afin baye ara wa je oni se se kon ni baye muslimi je o awa muslimi gangan ni soro ara wa won ma beru rawa ni afa ni gbakan rawa ni lasan won sun eyin e ba nkan ni de ni ataka oru mo gbogbo awon afa nti won se siwaju yen mun haju ta won gbe dani yen lawon yoku na follow lemi fi ntenu mo pe e ma wo awon onisese gege bi soro islam o awon ma muslimi ti da sile gangan awon ni soro islam tori tin wo ta ba fi won jofin elomi o ton tele won o ini laderi awon mo olorin ti so pe many were po nle many were si nbo enikan lo sun quran na in la npariwo ngbe enikan jade nsin ati quran ati bibeli atokun afa o sana si gbogbe many were si ton bo leyin assalamu alaikum rahmatullah I'm going to go to the house.